oro re o gbogbo eyan ara London e ti gbo e ti juka kiri o ti de gbogbo agbaye o ti go global be na ni be se gbo yen na ni amuke to dajo tori awon agborodun wa awon ni tukutu wa awon ni soku so wa awon to ma roju epe lera awon lori ata awon omo to ba jade nu won pe ah ore lo se le fun ore bayi ma lo se ma ri fun yin like in se mi e ba teti ke lo polo yin dada ke lo la kaye yin ke wa di oro ke to ba oloro fagun pe ah o se gba o sawo e jo o gbogbo yin te gboro e joko ke kokko wo na pe ninu ile omo Jibike yi se ko sa awon agbalagba kokon be nigba ti gbogbo oro yin wo bo e bira yin pe ki lawon agbalagba to wa ninu be se emi ati osore laso re wole wode gidi gan ni ko den se lu oyinbo ni mo ti mo in case you don't know mo ti mo lati le to ma ni mo moyan ninu leyin be ni mo se mo Jibike ba si ratani an ke to rubbish ke to so so ku so enu yin ke to so jagajaga enu yin e kokko ro dada tori mo ti gbo pa awon eyan tin so orisirisi jagajaga awon na na ma so pade gun awon na ma so pade ogun mo amo bade ba wagun bade o ba wagun agun gun la yin agun tete yin wa lai iwo ba won lenu ke lenu e ko se kini ko fenu e so lori oro video yi Jibike ba sira lo se mi gbogbo ona lo fi se mi o push me to the wall ni I was at the verge of frustration and I just have to do what I had to do owo ni nkan ti mo se yen o tin se bo lati 2014 gbogbo e ni mo fi sosun ni mo fi para iwo to ba lo mo pa story yesi lasan lo gbo o mo pa story mo gbori sirisara awon gbon pa awon to ba mo pa gangan won mo amo wo to ba kan he gbo lasan ni e lo opolo yin dada ke to da sin Jibike ba si data ni tin se bo ojo ti pe e so fun pe kini nkan ti wo yi gangan ki lo se fun ore ko to prompt ru nkan yi gbogbo aduro ti mi gege bi se so ninu audio mo duro ti pelu nu kan ni ati mo le ore mi lo seyin ki lo ba ti eje like I mentioned in the video ko mo bi pe give me the consent lati bere oro yi lowo eyan emi le eyan kerin to so fun o ti so fun awon eyan kakiri ko to tun gbe dodo mi mo de ni won believe pe idi to se so dodo mi ni pe o mo ko whatever goes around will come back around pe ore won aye gbo ko ma ba feel betrayed eje ki nko so fun that is nkan ti mo conclude to pe nkan bayi ko lo sere ko se po fe kin gbo o mo pe ma he gbo ni amo yala boya o fe kin gbo ni abi o momo so o abi ko momo so mo se nkan to ye kin se gege bi ore mo advice e pe kin nkan to fe amo gba ti mo advice ore mi ti mo ni ko lonu ile to pe de gbo omo e jo eyin eyin e so fun mi ngba ti mo wa lonu ile eyin ti mo wa ri pe o yan ale o gbale wa sinu ile oko ile e jo so fun mi nkan te yin ma se to ba je yin lo re o ti mo wa ri pe ehn eni to bi mo fun re wo fun are lo so pe ke ohun ko lo hun e fe mo oke to ti gba omo lowo e lo ma joko ti ki lo mu e to si wa n gbe eni to bi mo fun wa sinu ile oko e mo de ni emi o le gba eleyi jo o to ba ma gbe wa ma je ko soju mi to ba se yin ni se e ni advice pe ni se ma je kon firaku ara yin ni gbogbo eyan to n so fun mi lori oro yi na pe ki n jawo omo yi ma firaku ara e na loro to n so mu de so fun won pe e ma je ki gbogbo wa file lenkan na gbogbo àwọn ọ̀rẹ́ tó kù pátá gbogbo ibi tán bá wà lẹ́ni èmi ò sínú alábòsí wọn ṣe bí fún gbogbo àwọn tán jálẹ̀ lẹ́ẹ̀kan náà tí ò nílé bọ́ta sọ ẹni tó sọ fún wọn pàápàá tíyẹn pàápàá fi bu tíyẹn fi bu tíyẹn sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi sí ní 2014 Jibike ló lọ fẹnu ara ẹ̀ wájà òun ló gbọ́rọ̀ lọ́rọ̀ tíyẹn sọ fún ọ̀rọ̀ mi entirely rumor nípa èèyàn kan wọ́n sọ pé níyẹn lọ ra ọmọ ni ìgbà tó wá sọ fún mi ní Jibike ẹni tó bá ti yàgbélé òkè ń bá wọn wò di onídìí ọ̀rọ̀ tó wá sọ fún mi pé lágbájá lọ ra ọmọ yìí mo ní jẹ́ kó tán sáàánú èmi àti ẹ má jẹ́ kó tún jáde mọ́ lẹ́yìn wákàtí yìí ẹ̀yin yẹn lọ́rẹ́ mi pẹ́ lọ́rọ̀ gangan níjọ́ kejì despite my warnings lóde sọ pé òun gbọ́ báyìí bàbá wọn sọ pé ẹ lọ́rọ̀ ọmọ ni ìgbà tẹ́ni ẹ náà máa bọ́ tó kọjú ìjà sẹ́ni tán sọ pé àmọ́ ẹni tán sọ pé sọ bẹ́ẹ̀ yẹn òun ni wọ́n gbàṣírí tiẹ̀ lé lọ́wọ́ ẹ jọ ẹni tán bá náà lára mata kí nìyẹn náà ṣe gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ pátá àtẹ̀yí tí ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ gbogbo ọ̀rọ̀ àṣírí ìyẹn fi bu padà ó bú èmi náà kò sí nǹkan tí ò sọ sí mi lára àmọ́ mi ò bínú torí pé ọmọ gbogbo tó ń kó yà báyà ẹ̀ òun ni ọmọ Jibike yìí ìwọ tó ń tì mí síwájú kí n máa bẹ́ẹ̀ bẹ́ yànjà ó sọ pé ó ti ṣe nǹkan ìbàjẹ́ tó tó yìí ó wá ń jẹ́ ká má jàjẹ́ sí ká mọ̀ pé yẹn ti lọ torí tán bá máa sọ tó lórí burúkú làwọn èèyàn wọ́n máa ra aṣọ àbùkù fúnra wọn ló máa ń jà kiri ni ẹ pé gbogbo àwọn tán bá ló máa ń jà kiri wá gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà rí ẹni kan bọ́ta kan wá sọ nǹkan tán ṣe gangan nǹkan tán ṣe ò kí ń ṣe sọ àmọ́ téèyàn bá jù fún wọn padà wọn wá pariwo high
mo ni ko challenge ojo yo ojo yi mo se fun gbogbo aye ni let anybody to ba ti mo mi in the past to ba ni mo se be fun oko won fun ri eni ko bota ko pi oko yen jade ti o ba ti ku ko testify si tin ba mo number oko eyan kan ri. I don't do it, it's never my style, but mo discover pa won eyan won le fabere gun e awon o fe ko fokun lasan ha awon nirun ara debi ko ma fabere yen gun mo pada o se gun omo lomo bo ko se gun awon gbogbo aduro ti yan fun ore ni mo fun ore mi ko si nkan baba to ju oriri abi te ti o gbo ri ko da gbogbo eyin ninu eyin te ngbo di oyi. I'm sure pe one or two yin o ma ni gbogbo challenge orisirisi te yan face ile aye ye ma deny yin. We all have it. I've got my own, you all have it. Gbogbo wa la ni eyan ko wa duro si bi kan ko ma fe eyan kan se yeye oro loro kin koyan bo re ni ba so pe bo bayi lohun se wa fe lo ile aye won ijoba o lo se committee mi o se ni file oke o ti wa ni mada soro e mo ni e ma file mi o le gberu e leru sori kin fatemi lowo amo ebi Jibike ba si rata ni gbogbo bi to lo se fun mi ladele o lo pele la oni kan gbe mi ni sonle gbogbo asiri e lo tu Jibike ba si rata ni mi o ti kuro nlu mi de ni kuro nu lase Idumare ola nu kan lamule ore dada lo ma ma sele si mi gbogbo bo ba se nlu laburu a ma down fun e pada ni mo se nkan tin se yi fun eni tori pe I didn't have any other choice. I wasn't left with any other choice. Gbogbo oro temi temi so fun Jibike ba sirata ni pata to je challenge nu omu mi ebi Jibike ba sirata ni bi to ti lo so o so gbogbo e ni ta bayi ni e ba nbi ko si home kankan to wa devoid of challenges. We all have our challenges here and there. Ore mi besi ta o so gbogbo oro mi pata just to the justified o ba sarin awon ko lo so fun opo ore mi ro lo npa asewo ni o ma nse ranu gan bo se wa yan ko e ti kole pe lawon mo opo e o kin ba san odun meji re to ko ti ba sun babalawo lo fi opo e ti lo gbogbo alamo ri e ko si nkan to da lara e mo e bi Jibike ti o ba wi be gbogbo yen mo fi sosun mo fi para gbogbo nkan to re mi so emi e ro dada ke ma ro pe a ma da lohun awon eyan ton ma gbo tenu e no ma lo so ti wo na o emi o kin sode awon eyan record ohun e bi ton ti jo so ni won ju si mi life and direct mo fe ti mi gbo ni wa lowo mi te ba fe gbo ma tun ju si yin awon nse nkan kan labele gbogbo yen mo mora lati 2014 mo ro pe temi ba ni kemi so ro nsin se mo pe ko si be mi o se ni so re bi oro asiri awa ni o tun mi lasiri gbogbo odi to se wa nile oko le ni o seyin mi o emi mo so fun to ti won ba ma joshaka to ba ma joshoko o saka shoko somo eyan duro loju kan won ti gbe pe labu ko mi to wa niyan ki lo de to tun fokiri idi ti mo se mention oruko oko e oko eye personally ko ma gbo di oyi o lo sori Facebook ni 2014 o lo fi mi share sin pe mi ore rerun o ko sibe okunrin kunrin eyan eyan e ba wa da mo da lohun na ni 2014 mo de hopped out of Facebook oko e ba se close to mo gbogbo aduro ti gbogbo nkan temi contribute si life won morally and financially agbalagbe o pe mi ri pe ore wa ki lo sele laarin wa ti yawo mi so se ri pe ti leyi ba dawo to wo pa gbogbo eyan to wa be e bere lowo awon agbalagba be pe ki na wo ti gbogbo fi dawo mo fe jo won omo yi sun to lotun lo si eyin ya omo yi pele lo ni kan gbe mi kuro nu kan deport mi gbogbo patapata na so fun mi o se bi se ti ma se bi se je ki bi ka mi nle amo tin ba se bi se dada lo mama gbon pa mi gbogbo eyin te fe nu buruku yin tutukutu erora tutukutu ke ma ba ra buru fori awon omo yin ati fara yin eyin yen Jibike ba si rata ni o lo ni August 2016 o lo pe gbogbo awon ore mi ani mo so pe bayi ani mo so pe bayi to ba so pe bayi se mo pe yin o ni duyan awo kin dun emi eni ti o ba mo mi lo ma so pe dun mi Jibike lo so fun re to sumo mi gidi o lo bo ni mo so pe ni AIDS ariwo ta gbogbo gboro London daru losu to koja mo wa pele mo fejo Jibike sun pe nisin ti Jibike feja mu lemi ni o ma wa face e pada kan ti Jibike bari eni ko faramo eyin eyin ejo bawo ni mo se jebi ona ti wo ba mo lo ma fi noyan eni to ona teni to na to ba mo lo na ma fi retaliate eni ko fi sosun ko fi para Jibike ti gungi koje ewe oro e o kan mi ohun lo fi mi se si ko si nkan ti o so npa mi oko mi o fe mi mo oko mi babalawo e bi awon oro temi so fun ohun lohun lo so nita titi o kin sasiri be ke mi o bebota lo baje gbogbo yan to ba gba awon nibo to ti poju e bi ibasepe bo se plan ni aburu yen won se be won gbe mi kuro nu won ju mi sile ni se nu ore wa iba ma dun leni o ti bale je gidi go tin se bo ti pe won pe mi lotun won pe mi lo si ma ma sora mi pe yin te n pe mi yen ina le ma gbe tenu mi lo so fun omo odu agbale mi amo so fun Jibike ba sira ko sagbeje mowo leyin ile mi ife wa la mi be ba ti e wa lu. It's so unfortunate that we have to get to this point, but I have to do what I have to do. Like I said, ma lon lu e mi ife wa la mo hope le ya teach any lesson of your life o le bring him more on
amọ Ọlọrun wa laarin emi ati to ma da gbojo to kun. It is well.